nǹkan burúkú ńlá gbáà ni kéèyàn dàgbà kó yọwọ́kọ́wọ́ o, ló fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa tọrọ àtúnbọ̀tán. Nǹkan kan ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Kí n tó tẹ̀síwájú mo fẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yìí ná. Ọlọ́run má jẹ́ a rógun àdàgbà yọwọ́kọ́wọ́, àdàgbà ya wèrè, Ọlọ́run má jẹ́ a rí o. Ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ dákun, ṣé àdàgbà yọwọ́kọ́wọ́ leléyìí báyìí? Ṣé àdàgbà yọwọ́kọ́wọ́ ṣé ń kọ́ leléyìí báyìí? Kéèyàn dàgbà tó báhun, kéèyàn ṣe á máa ṣe kálákàlá, kéèyàn máa pe Gànámù tó jókòó kó máa pe irú rẹ̀ ní odidi ìmáàmù ìlú tó gbajúmọ̀ tó lóko tó dáa, tókọ ẹ̀ tí ń tàn látara Dr. Yunus Sọọ́lí Àìlára, kán wá pe irú Gànámù tí gbogbo ayé rí pé eléyìí gan ìmọ̀ tí ó fi jẹ́ òsì lára ká máa pè é mọ̀ọ́mù. Kódà tó bá jẹ́ pé n táwọn tọ́jú ọ̀dọ́ ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n bá ráwọ́ bí wọ́n bá lè mú bàbá rẹ̀ wọ́n lọ da òkò, wọ́n lọ ṣe ẹgbà fún gbogbo àwọn tí wọ́n jókòó níbi ìjókòó ni, wọ́n kó ìyà fún wọn gidi. Torí pé ìmọ̀ pe irú Gànámù yìí, máa pè ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìdọ̀tí, ìdójútì, àbùkù ńlá ló jẹ́ fún àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ kán máa worú àdàgbà yọwọ́kọ́wọ́ yìí, kán máa wòóràn láti máa pe irú Gànámù yìí ní ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wọ́n ka Fátíà kò yanjú, wọ́n ka Kúlí kò yanjú, wọ́n ṣèèbó kò múnádóko, kódà gan-an wọ́n tún fẹ́ rìn táyà tún yẹ̀gẹ̀rẹ̀, kéèyàn á perú ẹ̀ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ dákun, nǹkan burúkú ni o. Ẹ̀yin ọ̀dọ́ ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ gbádùn, tẹ́ ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe, ẹ bá bàbá yìí wọ̀, àti pé ìmọ̀ pe irú Gànámù yìí ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, ohun tí wọ́n ń sọ ni pé bàbá ọba Ajagungbadé Ṣọ̀ún tàná, ohun tí wọ́n ń sọ ni pé wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Torí pé bàbá ọba Ajagungbadé tàná ní wọ́n yan Dr. Yunus Sọọ́lí Àìlára gẹ́gẹ́ bí ìmáàmù Ògbómọ̀ṣọ́. Kì í ṣe pé wọ́n yàn wọ́n lásán pé kán mú wá kí mo mú wá mo fà á lé yín lórí. Ẹ̀yin náà lẹ mú wá fún bàbá. Gbogbo ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé kó tó di pé Dr. Yunus Sọọ́lí Àìlára di ìmáàmù, wọ́n gbé e léléyìí tí ọ̀kan ọba, ńgbẹ́ ẹ gbé e tó tẹ́ yín lọ́rùn tán lẹ tó fà á lọ sọ́dọ̀ ọba. Ìbáwọn olúdẹgún jẹ̀jẹ̀ǹjẹ̀gù, àwọn jẹgúdújẹrá tí wọ́n takò ìmáàmù lónìí, ìbáwọn náà wà lára tó mú ìmáàmù, ìbáwòrán wọn rèé tí wọ́n tò lẹ́yìn ìmáàmù ńgbà náà. Ọ̀rọ̀ ṣe á rí báyìí lónìí. Lílo ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ dá, ẹ dákun